Ayoni Ayoni mo laniyo mo turayo mo turala mo turiyi mo turayo tún ti rodun o pa ni Ìfọlọ́dúnmarè ọba aya rere nílé Afolagboye aya Olúwa ní ṣọlá obìnrin takuntakun ni mo ń ké sí lọ́wọ́ Èdùà ló dirí ẹwà fákúkọ mo tún ráyọ̀ ọba mi òkè ló dirí ẹwà tìyẹ àárín gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òkùnkùn dùn wọ́n ẹni bí èèyàn ló fẹ́ kí o Ayoni o màá mọ Olúwa tóbi lọ́ba o màá mọ Olúwa fẹ́ yí kẹ́mi o àwọn ọmọ rẹ̀ ò ní dòkú mọ́ lọ́wọ́ òkú àdùn òkú yèdùn àṣẹ ìṣàmúdùn ọdún ayọ̀ ló sì mọ báwọn ṣe lápò Ọlọ́run wọn ayọ̀ Olúwa ní ṣọlá o ṣe bó rí pé mo dé sọ́dọ̀ rẹ̀ wo mọ̀ dédé wá òwò ọkọ rẹ̀ ló mọ rírì rẹ̀ ló fowó gbé mi dìde ó ní wàá mọ̀ pé rírì rẹ̀ ní gbèjègbèjọ ó ní àyàláyà tó ó ní àyà mi kì í sáyọ olóṣì Olúwa ní ṣọlá ọkọ rẹ̀ ló ní ìwà mọ̀ kí ó ní gbèjègbèjọ ó ní onínú rẹ̀ ni ọ́ ó ní aláyé rẹ̀ ó ní àdùn ó bọ́rí àdùn ó bá tán ó ní àyà mi tó rí yẹn gì lẹ́yìn ọgbà mi ni ó ní alábàárò mi ni ó ní ìyá àwọn ọmọ lórí ire tí mo ní ni ó ní mọ́ọ̀kì ó ní gbèjègbèjọ ó ní àyà rere ni ọ́ ó ní àyà mi tó rí yẹn wọn ti ráyà rere bíi tiẹ̀ nílé ayé ó ní Èdùà ló fi jíkìn mi ọkọ rẹ̀ ló rán mi wá o Ayoni o ọkọ rẹ̀ ló ní mọ́ọ̀kì ó ní gbèjègbèjọ ó wá tún ní mọ́ wọnúlé bàbá tó bí ọlọ́mọ lọ Ayoni máa gbọ́ o ọmọ Arandun ni wọ́n pè ẹ̀wọ̀n bàbá rẹ̀ ohun òkè ajá ó lè gbé ni wọ́n pè ẹ̀wọ̀n bàbá rẹ̀ agbágbára ní gbélé yín ọ̀wọ́ ọmọ olówó tuntun yọ gbígbóná lẹ́ẹ̀ẹ́nu máa dàwọ̀ fàbí ẹni dẹ́la ọ̀wọ́ máa méwú ẹ̀rẹ́ sóko ọ̀wọ́ ọmọ olówó ìṣẹ̀ǹbáyé ní ọkọ̀ wa òun tó dùn òde kò owó sílẹ̀ tó gbọ́ òde ní nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ ló ti máa yẹyẹ ọ̀wọ́ máa rámọ̀ ní mọ́ ọkọ ni wọ́n pè ẹ̀wọ̀n bàbá rẹ̀ mọ́ bá ọmọ akínlá lọ́tọ̀ ọ̀wọ́ máa ságbádì ìyá ò lẹ́jọ́ ọmọ ẹyẹ nígbẹ́yẹ lọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọ̀wọ́ máa fi hàn májẹ̀ ẹ̀ẹ́bí mògùn ní owó lọ́wọ́ ọmọọjà oko òkúta ìgbà wo la gbé ṣùdọ̀jà tá a gbé ṣùdọ̀jà tí ó yọwọ́ wálé nínú ilé àwọn bàbá rẹ̀ ni àhájọ láìjẹ bàbá lásù ọwọ́ máa jù wọ́n lọ lóde o àjù wọ́n lọ lóde àjù wọ́n lọ nílé ibi gbogbo lọmọ lówó tí jù nílọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni Ayoni o mo tún ráyọ̀ ọwọ́ máa jà yóò gidi olóòní kànga jíkan òbómi òṣùrù gbẹ̀dà ni wọ́n pè ẹ̀wọ̀n bàbá rẹ̀ ọwọ́ máa jà yìí mọ́ tẹ́mi lẹ́ o àjàyè mọ́ tẹ́mi lẹ́ wọn ò bá tó kó dídó wá ẹni obìnrin kò lọ ọ̀nà kọ́bìnrin kò lọ ọ̀nà tó bú koro sẹ́kún tó ní bí Àjàyí ìbájọ́kọ ẹni àti ìjálè ẹni àrìnmọ́lẹ̀ lọ ní àwọn padà sẹ́yìn ni wọ́n pè ẹ̀wọ̀n bàbá rẹ̀ ẹni Àjàyí gbàgbàgbà tí ó lè gbà tọ́ ikú nígbó Olúwa rẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni òun ló wá rọ́gbà mi o ọmọ ló wá rọ́gbà mi mo rọ̀ pẹ́sẹ̀ rẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni Ayoni o ó yá máa gbọ́ bí mo ti fẹ́ wọnú ilé àwọn màmá rẹ̀ òmù àrọ́ ní ọ́ ọmọ lọ́mù ńlá pé rán ní ọmọ lọ́rọ̀ alágbogbo àsìgbà tí bẹ́ẹ̀ lọ́nà ọ́ tòmùtòmù èèwù yan tí ìdòmú wa dọ̀tún àṣẹ̀ṣẹ̀ gún yan tí ìdòmú
wọ́n tún dijọ́ mi